ṣàánú mi wọ nìkan ni mo ní o ṣàmọ̀ pé we rise by lifting others. Ó lọ bèrè lọ́wọ́ Yemi Eleso, he died in the process of lifting others. Ah, ọ̀rẹ́ mi bá mi yáwó ìlọ́wọ́ àwọn ẹ̀gbẹ́n ẹ̀, you get plenty brothers. Bí Nàìjíríà ṣe dáa tó gan, they never open border. Bí n bá tẹ̀ wá ya lọ́wọ́ wọn, ṣé wọ́n gan ni mọ̀ pé mi ló pònú àpọ̀dà. Láyé láyé láìsí pé mo lákọ̀bà. No one knows tomorrow, I fit be the one to marry your daughter. Yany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 an
fi dọjà. Mo mọ̀ kojú ló ń tẹ̀. I'm not surprised you are washing your face with pure water. Ọ̀rẹ́ gbágbára lẹ̀ kí ló dé tó lè ṣe bí àbìjà. Owó ni mo wá yá lọ́wọ́ ẹ̀ ò dẹ̀ ti sáré sọ dìjà. Ọ̀rẹ́ mi jẹ́ sáré sọ sórí àwọn méjì kan fún ẹbó dìjà. Owó kékeré wọlé sí wọn lọ́wọ́ ló dìjà. Àkọ́kọ́ jápa kejì fi gbé tá social media. Ọ̀rọ̀ yìí di bí ọdọgun kó dọgun bí ó dìjà kó dìjà. This thing is getting rigid. Mata yìí ti ń lọ fà. Ṣé bí wọ̀ ló ń fojú ìdánwò mi? Ṣé mo jọ máa jẹ bọ́tà? Ìjẹtàdé tí mo ti ra bírẹ́dì ìrówó ra bọ́tà odò ló fẹ́ mọ wọlé wà nígbà tá rówó la gọ́tà. Irọ́ ló ń pa só yẹ nírú ẹ̀ yìí kí tún máa sọ́fà. Ìwọ tó ṣe dorí mẹ́lọrin tó tún ṣe lọ́fà. Ṣé bí ká má bà jìyà láṣẹ́ yá má jìyà lọ́fà. Bàbá wa la máa ń tàtàtà fún yín social media. Mo kàn ní ìyá kí yín ni bàbá owó mi dá. Bá ṣe pàkan nìkan rẹ̀ yan ọmọ social media. Ṣé bí mo dáwọ́ náà mọ̀ ìwọ kọ́lọ̀ ọ̀gá sójà. Na fake life una dey see for social media lójú ayé ajé gbọ́ yìí tí ìrọ́nà gbé gbà. Ó burúkú ẹ̀kọ́ kọ́ọ̀sì kú òbí. Ẹ dúró owó tó pa ní YouTube pẹ̀lú paper. Kí ló dé ń ga fún ẹ? Ẹ jọ̀ ọ́ pàdé mi fún mi fẹ́ fọ̀dẹ̀ kí fi gọ̀kadà. Àlàyé wa aṣọ́ fẹ́ ja wọ̀ ọjà. Tó mọ̀ kàn fẹ́ fi gọ̀kadà. Ẹnì kan wọ́wọ́ tí mo fẹ́ fi jọ ọjà. Ọjà jẹ́. Ó dà kó fẹ́ wọ ọjà.